Eka bo si ikoni, Kokoro Ede TV. Lori eto ohun amulo. Oruko mi Abiodun Ayorinde. Omode kunrin kan lo lo ba baba agba. Lo lo ba baba agba wi pe baba agba, mo fe gbigbese otun ninu igbese aye mi. Kini kin se? Baba yen wa so fun wi pe igbese otun da bi igi araba to wa ni waju eyan ni. To si je wi pe bi wakati abogun odun na lo fi ge o. Sugbon bo se wa fe ge un, bo ba fe lo wakati mejo ni die, wakati mefa nlo fi se kini, nlo mo fi pon ada to fi ge. Oro yi wa ruju somode kunrin yi pe mo fe gegi fun wakati mejo, wakati mefa na ni si mo fi pon ada tabi ake abi ri ise kini ise ti mo ba fe lo. Omo yi wa bere lo baba agba, oni baba e la aye mi, e je ko ye mi dada. Baba yi wa so fun wi pe igbese eda laye agaga igbese otun, bo ba fe gbe igbese otun I mo dabi igi araba ni waju eyan ni ti mo tobi gan, sugbon to je wi pe be da ba joko bo ba mu faili to be si pon ada abi aake, bo ba nwo bigi yen se tobi to ti o fi pon ada yen ja ti o fi ni rigi yen ge o de ku sowo e abi be ko nitori wi pe opolopo eyan lo fe gbe igbese otun sugbon se o ma sese se o ma possible se mi o ni jakule ni royi royi to wa lemi elomi idi niyan to fi je popolopo elomi wa lati odun to ti lo ti n gbe nkan kan po yi enu nitori wi pe bo se wa n gbe po yi enu yen ori igbese otun yen gege bi igi to tobi repete ni gbogbo ipinu ma se lola ma se lotun la ohun na ni ada e ton pon ti o ti mojo to ma bere igi ohun ni gige. Omo ya mi, kini igbese ohun to fe gbe to wa ro lokan ara e wi pe ma bere lola ko sigba ta daso taari le fi wo ko sigba ta se gba taari se mo gbagbe wi pe bojumo se mo bi a se nlo ba se nbo lojojumo lojo ori wa nle kan si gbogbo to ba fe se gboyanju ati se ni komo kobo ni kiamosa omo ya mi kele yi ko ma je ohun amulo femi ati e ku kalembe ohun amulo.